Ẹ̀yin èèyàn lé èwo lẹ ṣe ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Kábíyèsí fi ẹ̀bùn ńlá wọ́n fi ránṣẹ́ sí Tádéníkáwò fún ọjọ́ ìbí rẹ̀. Inú bàbá Wẹ̀rìn ńlá dùn láti celebrate Tádéníkáwò ọmọ Ògúnwùsì ẹni ìtàn. Ẹ̀yin èèyàn lé wọ́n ní bí wọ́n ṣe ń celebrate Tádéníkáwò nínú palace, wọ́n ní kì í ṣe nǹkan kékeré o. Wọ́n ní bàbá Wẹ̀rìn ńlá, wọ́n ní inú wọn dùn láti fi ẹ̀bùn ránṣẹ́, ẹ̀bùn Tádéníkáwò ránṣẹ́, kéèkì oríṣiríṣi nǹkan náà ló wà nínú ẹ̀bùn láti celebrate Tádéníkáwò àrólé Odùduwà. Ìpè ó kú ọjọ́ ìbí. Wọ́n ní bàbá Wẹ̀rìn ńlá ṣàdúrà. Wọ́n ní bí bàbá Wẹ̀rìn ńlá ṣe jí báyìí, bá ṣe gbọ́ o. Wọ́n ní Tádéníkáwò ni ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè láti ṣàdúrà fún. Wọ́n ní wọ́n ṣàdúrà fún wípé ó máa dàgbà, ó máa ju àwọn lọ. Ẹ̀yin èèyàn lé àdúrà òbí, nǹkan tó dáa ni. Àdúrà òbí ó dẹ̀ máa gbà lórí Tádéníkáwò ní agbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kí ọmọ náà kó dàgbà ju àwọn bàbá ńlá kábíyèsí lọ. Ẹ̀yin èèyàn lé ìdùnnú Queen Naomi ó ṣubú layọ̀ nítorí wípé inú Queen Naomi dùn láti celebrate Tádéníkáwò. Gbogbo èèyàn lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé òun ni wọ́n celebrate Tádéníkáwò. Gbogbo àwọn lọ́balọ́ba gbogbo wọn ló ń celebrate Tádéníkáwò. Dr. Elizabeth náà àti àwọn olórí míì náà nínú wọn. Wọ́n celebrate Tádéníkáwò. Ṣé ẹ mọ̀ pé bá ṣe máa ń sọ̀rọ̀ wọn kì í ṣe gbogbo wọn náà nínú wọn ò dùn. Ṣó ti yé yín? So Dr. Elizabeth náà fi gift ránṣẹ́ sí Tádéníkáwò. Ẹ̀yin èèyàn lé ìdùnnú kábíyèsí òun ni wípé kí Queen Naomi kán tètè padà wá sí inú palace yẹn kíákíá kí wọ́n má fi àkókò ṣòfò. Bí àdẹ̀tú ṣe gbọ́, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n ra another car. Bá a ṣe gbọ́ ni o, wọ́n ní wọ́n ra another car fún Tádéníkáwò fún birthday láti máa gbé lọ sí gbogbo ibi tó fẹ́ lọ. Ó fẹ́ lọ school ní o, ó fẹ́ lọ park ní o, ó fẹ́ lọ sí anywhere. Mọ́tò yìí wọ́n ní àwọn fẹ́ kó máa gbé nítorí ẹ̀yin náà mọ̀ pé ó ti tó bí ọdún mẹ́ta kan tí kábíyèsí tí wọ́n ti máa jí báyìí wípé wọ́n jí nínú palace wọ́n rí Tádéníkáwò. Ọ̀dọ̀ Queen Naomi ni Tádéníkáwò sábà máa ń wà. Ẹ rántí gist kan tá sọ fún yín ta ní pé ìgbà tí kábíyèsí gba Tádéníkáwò for few hours tí wọ́n ní Tádéníkáwò kékékékéké àfìgbà tí mọ́mí ẹ̀ dé ló tó fò mọ́ mọ́mí ẹ̀. So abiyamọ ni Queen Naomi. Wọ́n dẹ̀ ń ṣe ìtọ́jú ọmọ yìí bó ṣe yẹ kán ṣe. Ọlọ́run á dẹ̀ jẹ́ kán jèrè Tádéníkáwò. Ní agbára Ọlọ́run wọ́n á tún ní ọ̀wọ́ rere lẹ́yìn. Wọ́n á bí ìbejì, wọ́n á bí ìbẹta lé Tádéníkáwò. Àdúrà ni àwa ń ṣe fún wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí fún mọ́tò tuntun tí wọ́n rà fún Tádéníkáwò torí pé wọ́n ní ìgbà tí wọ́n ra mọ́tò yẹn, wọ́n ní in fact wọ́n ní àwọn èèyàn yìí pé wọ́n ń dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ni. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé lẹ́yìn mi fẹ́ sọ negative, mi ní ṣe gist kankan lórí àwọn olórí torí àwọn gist wà tí mo máa mú wá fún yín lọ́la. Ṣùgbọ́n ọjọ́ èní Tádéníkáwò là ń celebrate, celebrate any other person. So gbogbo gist àwọn olórí ó di ọ̀la. Ṣùgbọ́n lẹ́ni ẹjọ́ ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ ká celebrate àrólé Odùduwà. Ògúnwùsì ẹni ìtàn Adéyẹyè, ẹ jẹ́ ká celebrate ẹ̀. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé ọjọ́ èní ó ṣojú gbogbo wa. Àdúrà wa dẹ̀ gbà lórí Tádéníkáwò. A dẹ̀ wá ń gbàdúrà yìí pé ẹ̀mí àágùn lágbára Ọlọ́run á pẹ́ fún kábíyèsí àti Queen Naomi. A dẹ̀ láàánú wọn ní agbára Ọlọ́run. Àdúrà làwa wá gbà. Ṣó ti yé yín? So gbogbo àwọn tó ń sọ oríṣiríṣi nǹkan lórí ọ̀rọ̀
ipe kábíyèsí ń ṣojú ayé tó bá dọ̀la ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ṣùgbọ́n lọ́jọ́ èní à ń celebrate birthday Tadenikawo ni wọ́n ní mọ́tò yẹn fine gan-an wọ́n ní tí arọ̀bà ní bá ṣe gbọ́ nìyẹn wọ́n dẹ̀ fi kéèkì ránṣẹ́ wọ́n fi àwọn ẹ̀bùn ní ìránṣẹ́ sí Tadenikawo ẹ̀yin èèyàn lé bí a ṣe gbọ́ nìyẹn a ní kí àwa torchlight sí happy birthday to Tadenikawo and long life and prosperity. Èèyàn lé orúkọ mi ní Mashola Yorùbá ni à ń sọ lórí ìkànnì à ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe ẹ tẹ notification bell yín so that tá bá ti post any gist ẹ máa rí. Òkè ni ọlá yín á máa lọ ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. Celebrate Tadenikawo, Prince Tadenikawo, the Àrólé Odùduwà. God bless you all.